Ẹ̀lẹ́ ń bẹ̀ wọ́n ẹ̀yin tèmi, a kú ojúmọ́, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò mí tẹ́ dẹ̀ ti ń gbọ́ mi. Orí ètò Yorùbá Láṣà ni mo wà lónìí. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà tó mú wa rí ọjọ́ tuntun. Ká dúpẹ́, wọ́n ní bá a bá ṣe ń jí lójoojúmọ́ ká máa fọpẹ́ fọ́lọ́run. Tá bá fẹ́ lọ sùn, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá. Orí ètò Yorùbá Láṣà mo wà bí mo ṣe sọ. Orúkọ tèmi ò yípadà, Olórí Abímbọ́lá. Láàárọ̀ yìí tàbí lọ́sàn-án yìí tàbí nírọ̀lẹ́ yìí, níbikíbi tẹ́ bá ti ń dédé àsìkò tó bá bẹ́yìn níbẹ̀, ẹ jẹ́ ká wo òwe méjì lórí ìkànnì yìí Yorùbá Láṣà tí a lè máa lò gẹ́gẹ́ bí bá ṣe ń jáde lọ tàbí tí èèyàn bá sọ̀rọ̀ fún wa, a máa wò pé kí ni nǹkan tí lágbájá ìsọ tí ò yé wa. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Tí èèyàn bá sọ wípé ní ó máa wù mí ká pọ̀ jù báyìí lọ, tó bóyá tó rányàn níṣẹ́ ń sìn tó dé tó ní tàbí bí àlejò kan tó wọnú ilé wa báyìí, ṣùgbọ́n tí ó bá àwọn àlejò kan lọ́dọ̀ rẹ̀, a wò pé ó dẹ̀ máa wù mí ká pọ̀ jù báyìí lọ. Tàbí tó ní a ò ní lè sọ ọ̀rọ̀ yìí ní fìtílà àfi tí iná bá kú. A ò ní lè sọ ọ̀rọ̀ yìí ní fìtílà àfi tí iná bá kú. Ìyẹn tí ní kìmí ju àkọ́kọ́ tí mo sọ pé ó máa wù mí ká pọ̀ jù báyìí lọ. A jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ kò fẹ́ sọ ọ̀rọ̀ níṣojú àwọn tó wà níjókòó. Pé nígbà tí oníkálukú bá ti lọ tégbétirégbé tó oníkálukú ti lọ, ókè o, à ń lọ ilé wa, ó dàbọ̀ ìyá Síkírá o. Irú ẹni tó wọlé wá báyìí, bóyá àbúrò ẹ̀ kan ni, bóyá ẹ̀kọ ẹ̀ ni, bóyá ìyàwó ẹ̀, bóyá màmá tàbí bàbá. Wọ́n ti sọ̀rọ̀ síwájú pé ó máa wù mí ká pọ̀ jù báyìí lọ. Ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire á mọ̀ wípé wọn ò fẹ́ sọ nǹkan yẹn nígbà tí àwọn àlejò wà níbẹ̀. Wọ́n fẹ́ kí oníkálukú ti lọ ná tàbí káwọn ọmọ ti wọ yàrá wọn. Tí wọ́n bá ti wá sọ wípé ní a ò ní lè sọ ọ̀rọ̀ yìí ní fìtílà àfi tí iná bá kú, á jẹ́ wípé ẹnìkan olófòfó ni irú ẹnìkan ó wà níbẹ̀ tó jẹ́ pé olófòfó ni. Tó jẹ́ pé nǹkan tí wọ́n bá ti sọ báyìí, padà ó ti gbé. Àwọn mìíràn wà débi wípé ẹ lè sọ̀rọ̀ níṣojú wọn. Ẹ lè sọ̀rọ̀ níṣojú wọn. Àfi bí ẹni wípé ní bóyá wọn ò ní tó fẹ́ fi ọ̀rọ̀ pamọ́ sí ni. Irú ẹni bẹ́ẹ̀ wọ́n ti rí pé kíní kan wà ní etí àwo. A lè sọ̀rọ̀ yìí àfi tó bá kúrò. Àwọn tó jẹ́ olófòfó yẹn gan-an, bóyá wọ́n rò pé wọ́n fi ń yìn wọ́n ni. Torí pé ó ti di mọ́líkì, ó ti di nǹkan tó jẹ́ pé ní èèyàn wọn ò lè gbà kúrò lára wọn mọ́. Wọn ò lè gbà kúrò lára wọn. Tí o bá wà níbi kan tí wọ́n bá sọrú ẹ̀, á jẹ́ pé o ti ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé ní tí ò tọ́. Tí wọ́n ti mọ̀ pé tí àwọn bá sọ̀rọ̀ níṣojú ẹ̀, wàá lọ gbé sọ. Wọ́n fi ń jẹ́ kó lè mọ̀ wípé àwọn ti mọ gbogbo bó ṣe máa lọ́ ṣòfófó, gbogbo ìrékéndé tó máa ń wù. A rí pé irú ẹni tí wọ́n bá ń sọrú ẹ̀ sí tó wà níbi kan tó ń sọrú gbólóhùn yẹn pé a ní lè sọ̀rọ̀ yìí ní fìtílà àfi tí iná bá kú. Yẹra rẹ wò tètè. Yẹra ẹ wò kíákíá. Wọ́n ti mọ̀ pé olófòfó ni ẹ́. Wàá sọ̀rọ̀ nǹkan tó bá rí tó bá gbọ́ lọ́dọ̀ A, wàá lọ sọ fún B. Wàá tí wàá sọ ju nǹkan tí wọ́n sọ gan lọ, wàá fi kún un. A rí pé irú ìwà bẹ́ẹ̀ yẹn kò yẹ ọmọlúàbí, kò yẹ ọmọlúàbí. Ẹ jẹ́ ká wo òwe kejì. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọgbọ́n ò digi. Ọgbọ́n tó lọ sínú oko ń sìn tó kó igi jọ, igi tó dẹ̀ ń lọ sí bóyá bí abà bí ẹlẹ́kẹta láti ibi tó wà yẹn tàbí abà bí ẹlẹ́kẹrin, even kó má jẹ́ abà ẹlẹ́kẹrin gan, kó jẹ́ abà àkọ́kọ́ síbi tó wà. Kò sí bó ṣe máa kó igi yẹn ju wípé ní kó lo okùn lọ. Okùn wàá fi gbá jọ.
okùn yẹn jẹ́ nǹkan tá a máa lò láti fi gbá àwọn kinní wọ̀nyẹn jọ. Igi tó kó sílẹ̀, tó bá gbàjọ, wàá so lókùn. Á rọrùn fún ẹ nígbà tó bá ṣòṣùká, tó gbé òṣùká sórí, tó gbé igi yẹn, tó gbé lé orí. Ó máa rọrùn fún ẹ. Wàá rí pé tó bá jẹ́ ẹni tó bá tiẹ̀ lè gbé, tó mọ ẹrù gbé dáadáa, tó dẹ̀ ti di òṣùká yẹn tó ṣe rúgúdú dáadáa, ó lè yọwọ́ ń bẹ̀. Ó rọra máa lọ bẹ́ẹ̀, ó máa ti yọwọ́. Ni àwọn àgbà fi sọ pé ní ọgbọ́n kankan kò digi àfi tá a bá rókùn. Ǹjẹ́ ìwọ tó fẹ́ ṣe nǹkan kan, tó wò pé bóyá ọ̀nà àlùmọ̀kọ́rọ́yìn kankan kò sí, bóyá ọmọ ilé-ìwé ni ẹ́, bóyá àwa tí ó jẹ́ pé à ń ṣòwò ni, tó tètè dídè di ọjà ẹ. Tó bá ń débẹ̀ bí aago 11, aago 10, àwọn tó ní nǹkan ṣe wọ́n á ti tà kó tó di pé wọ́n dé. Ìràlẹ̀ ló máa mú. Tàbí ìwọ ọmọ ilé-ìwé tó kàwé, báwo lo ṣe fẹ́ ṣèdánwò tó fẹ́ yege? Ọgbọ́n ò digi àfi tá a bá rókùn. Ọgbọ́n ò digi, kò sí àbùjá kankan lọ́rùn ọ̀pẹ. Ibi tó bá ṣe gbà gòkè, ibẹ̀ náà ni wàá gbà sọ̀kalẹ̀. Kò rọrùn nísìnyí kó wá dé ibi tó ti fẹ́ ṣèdánwò, kó má kàwé kankan, kó má gbé òru, kó má gbé ọ̀sán, tó wá débẹ̀ tán tó wá ní wípé mírèkù kankan ń bọ̀. Bí àwọn àṣà olóyìnbó wá ní mírèkù. Kò sí mírèkù kankan. Kò sí mírèkù kankan. Kò sírú àdúrà náà tó lè gbà tó máa fi wá mọ nǹkan tó fẹ́ kọ nínú ìdánwò láì jẹ́ pé o ti ṣiṣẹ́, wà á ti ṣiṣẹ́ sẹ́yìn. Ìgbà tó bá débi ìjókòó tó rí ibi tó ti fẹ́ ṣe ìdánwò yẹn, gbogbo nǹkan tó ti kà láti bí ọ̀sẹ̀ kan, láti bí oṣù kan, wàá bẹ̀rẹ̀ sí ní kọ wọ́n sílẹ̀. Ọgbọ́n kankan ò digi àfi ká tẹra mọ́. Tó bá jẹ́ pé iṣẹ́ là ń ṣe, ẹ jẹ́ ká tẹra mọ́. Tó bá jẹ́ wípé okòwò ló ń ṣe, bí àwọn tó ń ṣiṣẹ́ àwọn adékọ́là mọ́rùn, tó bá jẹ́ òun náà là ń ṣe, ẹ jẹ́ ká tẹra mọ́. Ibẹ̀ láti lè rí jíjẹ àti mímu. Ibẹ̀ láti lè rí ọ̀nà láti fi gòkè. Ibẹ̀ láti lè mọ̀ wípé tí bùkátà bá dé, a máa lè gbọ́. Ṣùgbọ́n pé kó wá káwọ́ gbéra, kó wá gbójú sókè pé Ọlọ́run, kò sí nǹkan tó Ọlọ́run fẹ́ ṣe ń bẹ̀. Ìwọ fúnra ẹ ló máa gbé ẹrù ẹ. Ìwọ fúnra ẹ ló máa dì í. Ẹ jẹ́ ká máa rántí wípé ní kò sí ọgbọ́n tó di okùn tá a lè fi di gbogbo igi tá a bá rí okùn. Kò sí ọgbọ́n kankan. Bóyá o wà lóko, kò sí pé kó lọ wá okùn tó máa fi so ẹrù rẹ. Ire o. Tá tún máa fèyí ṣe lọ. Olórí Abímbọ́lá ń sọ wípé ire o.